Òwe orí 23. Nígbà tí ìwọ bá jókòó láti bá ìjòyè jẹun, kíyèsí ẹni tí ó wà níwájú rẹ gidigidi, kí o sì fi ọ̀bẹ lé ara rẹ lé ọ̀fun bí ìwọ bá ṣe òkúndùn ènìyàn. Má ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀, nítorí pé oúnjẹ ẹ̀tàn ni. Má ṣe làálàá àti lọ́rọ̀, ṣíwọ́ kúrò nínú ìmòye ara rẹ. Ìwọ ó wá fi ojú rẹ wò, kì yóò sì sí mọ́, nítorí tí ọrọ̀ hù ìyapa fún ara rẹ̀ bí idì tí ń fò lé ojú ọ̀run. Má ṣe jẹ oúnjẹ olójú búburú, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀, nítorí pé bí ó ti ń ṣírò lé ọkàn rẹ̀ bẹ́ẹ̀ lé ó rí. Máa jẹ kí o sì máa mu lé ó ń wí fún ọ, ṣùgbọ́n ọkàn rẹ̀ kò pẹ̀lú rẹ. Òkèlè tí ìwọ jẹ ni ìwọ ó pọ̀ jáde, ìwọ a sì sọ ọ̀rọ̀ dídùn rẹ̀ nù. Má ṣe sọ̀rọ̀ lé etí aṣiwèrè, nítorí tí yóò gan ọgbọ́n ọ̀rọ̀ rẹ. Má ṣe ṣí ààlà àtijọ́, má sì ṣe bọ́ sínú oko aláìní baba, nítorí pé olùràpadà wọn lágbára yóò gba ìjà wọn jà tí àwọn tirẹ̀. Fi àyà sí ẹ̀kọ́ àti etí rẹ sí ọ̀rọ̀ ìmọ̀. Má ṣe fa ọwọ́ ìbáwí sẹ́yìn kúrò lára ọmọdé, nítorí pé bí ìwọ bá fi pàṣán nà án, òun kì yóò kú. Ìwọ fi pàṣán nà án, ìwọ ó sì gba ọkàn rẹ̀ là kúrò lé ọ̀run àpáàdì. Ọmọ mi, bí ọkàn rẹ bá gbọ́n, ọkàn mi yóò yọ̀, àní èmi pẹ̀lú. Inú mi yóò sì dùn nígbà tí etí rẹ bá ń sọ̀rọ̀ títọ́. Má ṣe jẹ́ kí àyà rẹ kí ó ṣe ìlara sí àwọn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó wà ní ìbẹ̀rù Olúwa lé ọjọ́ gbogbo. Nítorí pé ìkẹyìn ń bẹ nítòótọ́, ìrètí rẹ kì yóò sì ké kúrò. Gbọ́, ìwọ ọmọ mi, kí ìwọ kí ó sì gbọ́n, kí ìwọ kí ó sì máa tọ́ àyà rẹ sí ọ̀nà títọ́. Má ṣe wà nínú àwọn ọ̀mùtí, nínú àwọn tí ń ba ẹran ara wọn tìkára wọn jẹ́, nítorí pé ọ̀mùtí àti ọ̀jẹun ni yóò di tálákà, ọ̀lẹ ni yóò sì fi àkísà bo ara rẹ̀. Fetí sí ti bàbá rẹ tí ó bí ọ, má sì ṣe gan ìyá rẹ nígbà tí ó bá gbó. Ra òtítọ́, kí o má sì ṣe tà á, ọgbọ́n pẹ̀lú àti ẹ̀kọ́ àti ìmòye. Baba olódodo ni yóò yọ̀ gidigidi, ẹni tí ó sì bí ọmọ ọlọ́gbọ́n yóò ní ayọ̀ nínú rẹ̀. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ yóò yọ̀, inú ẹni tí ó bí yóò dùn. Ọmọ mi, fi àyà rẹ fún mi, kí o sì jẹ́ kí ojú rẹ kí ó ní inú dídùn sí ọ̀nà mi. Nítorí pé àgbèrè ihò jíjìn ni, àti àjèjì obìnrin ihò ìhà ni. Òun a sì bá ní ibùba bí olè, a sì sọ àwọn olùrékọjá di púpọ̀ nínú àwọn ènìyàn. Ta li ó ní òṣì? Ta li ó ní ìbìnújẹ́? Ta li ó ní ìjà? Ta li ó ní asọ̀? Ta li ó ní ọgbẹ́ láì nídìí? Ta li ó ní ojú pípọ́n? Àwọn tí ó dúró pẹ́ níbi ọtí wáìnì, àwọn tí ó ń lọ idán ọtí wáìnì àdàlù wò. Ìwọ má ṣe wo ọtí wáìnì pé ó pọ́n, nígbà tí ó bá fi àwọ̀ rẹ̀ hàn nínú ago, tí a gbé e mì tí ó ń dùn. Níkẹyìn, òun á buni sán bí ejò, a sì buni jẹ bí paramọ́lẹ̀. Ojú rẹ yóò wo àwọn àjèjì obìnrin, àyà rẹ yóò sì sọ̀rọ̀ àyídáyidà. Nítòótọ́ ìwọ ó dàbí ẹni tí ó dùbúlẹ̀ lé àárín òkun, tàbí ẹni tí ó dùbúlẹ̀ lókè òpó ọkọ̀. Ìwọ ó sì wí pé, wọ́n lù mí, kò dùn mí, wọ́n lù mí, èmi kò sì mọ̀. Nígbà wo ni èmi ó jí? Èmi ó tún máa wá kiri.